àárọ̀ yìí pàtàwọ̀ yẹn dáadáa ìwọ tó mọ̀ pé ó ti ré sí àdúrà ìwọ tó mọ̀ pé olúwa ti dá olóhùn amen. A ó tẹ̀síwájú nínú ìsìn ìsọjí ti òwúrọ̀ yìí nígbà tí a ó kọrin nínú ìwé oyin rere ti ìjọ apostolic christi orin orí kẹrìnlélọ́gọ́rin 84 wọn kò sinmi ní ọ̀sán àti ní òru wípé mímọ́ olúwa ọlọ́run olódùmarè mímọ́ olódùmarè ní kùtùkùtù ni ìwọ ó gbọ́ orin wa. Mímọ́ olódùmarè ní kùtùkùtù ó gborin wá ní kùtùkùtù ní ìwọ ò bá orin wá mímọ́ olódùmarè jùlọ. Wave your hands to the ancients of the day.
Don't forget. Many we slept together yesterday. But today they are no more alive. You're coming to your presence. It's not because of your prayer. It's not because of your holiness. Out of his willing heart. Willingly, you are alive. The one that keeps the one. Aji for baji aji roba loye atoba tele koto wa tu joba oba mi aji dara ti man dara dalo wa lara kakaka okuni kokoko gbani gbani lojo aye koni gbani gbani ti a man saya gbani gbani ti a man kepe oba ti a gbojule ti o gbojule ni kankan oba mi ti a feyin ti o feyin ti anybody ari ro alagbamu ojiji firi aji pojo ikuda oba to fi omi se ti aga iyewu re oba to ni lori lawe mu abu to fi sego awon filistini baba mi to fi efufu la oru fun oko tasisi ogbon ninu ogbon imo ninu imo oye ninu oye oro ninu oro ase lori ase juwo yeso baru dada o lo seju elo come on you can do that wave is juwo ye dada amen amen adura kan na ni this is one prayer point oluwa fun mi ni eri ipade yi God give me testimony of this program. If you think it's easy, it's a lie. I woke up, I know how it is. I'll still drive to Ado. I'll still come back again. God, give me the testimony of this prayer. My coming here in 3 days must not be in vain. My coming here for 3 days must not be in vain. Give me the testimony of this prayer. Baba mi fun mi ni eri ipade yi. Arugo ojo fun mi ni eri ipade yi. Mi o fe wa lasan. Roti ma jemu re. Roti ma jemu re. Roti ma jemu re lori je gbelebu. Baba jo ro ma jemu re. Ro ma jemu re. Ro ma jemu re lori awon pe won yi. Lori awon akodi re won yi lo ma jemu re. Ma je wa lasan. Fun mi ni eri ipade yi. Fun mi ni eri ipade yi. Fun mi ni eri ipade yi. Fun mi Jesus our Lord. Holy Connie, holy. They are do la mi la deo. They are do la mi la deo. Perfect my prayer. Mo bi mo ti se ni waju re baba. Bring your presence. They are do la mi la deo. Grant my prayer. Pelu ase Olodumare. The authority of God. Bi Oluwa ti be ti emi ni si wa. The Lord liveth and his spirit. Ni waju eni ti awa ti duro lati jeta. In the land of life we stand 3 days ago. Ni oruko Olorun baba omo ati emi. In the name of God the Father, Son and Holy Spirit. Amadi adura re lade. Your prayer will be crowned with testimony. Oh, iru ami wo leleyi o. Amen is this. And amen is the answer to prayer. I plead for the heavenly host. When you cannot say amen. I drive by me shame. Need to Lord do my Lord. Amen on the throne. Here when you if I never pray Lord, don't like that. Did you know that you are not? I call you by your name. Sorry, I call you back. If it's written. Here when you by the shame, at the same time. Those three signs and wonders. They will not believe. According to your word. I want that my back, me. My father. Oba moyegu. Ekpa ti o fun Jesu dada. For Jesus. Pe awon mejeje soke. Raise up your two hands. Wa koko ke hallelujah mecha si arugo ojo. Ti o ba ti ke hallelujah kan wa gbe ese kan kuro bi to wa. To she card hallelujah with. Tori o da mi ni o da mi loju ki pade ojo mecha yo to pari. Eri afojuri loruko Jesu a ma yoda fun o. Come to your life. Amen.
Oga me mi mo lerin bi lana o. I had a testimony. Mo ne ri ni bi lana lana. Mo ni ki pade ojo meta yi o to pari. Mi o ro to ba gbo mi o ye ko gbe owo yen soke. I want to raise up your eyes. Eri afi oju ri. Arugbo ojo mo yi o na wo. We will give it to you. Wa wa ki hallelujah meta yen ani egbere o ye wo chu chiri go. Hallelujah. Oh, yo. Oh, why am I getting you? I want to make better, Miss Ajumi. Remove my bite.
Tawo tachi gbe lo mo fe gbare mi o.
mi ìránṣẹ́ Ọlọ́run aláyé. Bàbá mi láti ilé Adó Èkìtì. Àwọn láti bàbá Bùrọ̀dé ọmọ olójú olódù. Ẹ pàtẹ́ wọn fún Jésù dáadáa. Pàtẹ́wẹ̀ dáadáa fún Ọlọ́run. Pàtẹ́wẹ̀ dáadáa fún Ọlọ́run dáadáa. Ọwọ́ kan wà tó ń pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tó ń pè lọ́wọ́ èṣù. Ọwọ́ kan wà. Ọwọ́ kan wà tó ń pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tó ń pè lọ́wọ́ ogun. Ọwọ́ ọkùnrin tí a dájọ́ sí ọ lára. Èyí tó fọ ogun sí ọ lára. Èyí tó fọ wàhálà sí ọ lára. Lórúkọ Jésù tó bá rí àmì ṣe, ó yẹ kó jáde. Gbogbo ọwọ́ obìnrin. Èyí tí a dájọ́ sí ọ lára. Èyí tí a gbé sí ọ lára. Tó fọ ọ sínú wàhálà. Tó fọ ọ sínú ìdààmú. Tó jẹ́ kó máa lórí àṣẹ tì. Lórúkọ Jésù, ó yẹ kó jáde. Ó ṣàmì ó. Ẹ fò sókè lẹ́ẹ̀kan lóṣó. Ẹ náwó sórí pẹpẹ ìgbàdà. Gbogbo ní ọ̀ṣẹ́. Èyí tí ọba dájọ́. Èyí tí ìdòyẹ dájọ́. Tó fọ sínú ìdààmú. Tó fi rí ọkọ fẹ́. Tó fi rí ọmọ bí. Lórúkọ Jésù, ó yẹ kó jáde. Èyí tí ọlọ́gun ilé yìí dájọ́ sí ọ lára. Lórúkọ Jésù, ó yẹ kó jáde. Ẹnáwó ẹ̀ síbí. Mo béèrè. Fún awọ ìrànlọ́wọ́ Ọlọ́run. Èyí tó máa gbé ọ dìde pátápátá. Lórúkọ Jésù, ó yẹ kó wọlé sí ọ lára. Mo ní kó wọlé sí ọ lára. Ó yẹ wọlé. Wọlé. Ó yẹ kó wọlé. Mo ní kó wọlé sí ọ lára.
mo ni ko wole si olara aya body ka to pari program ojo meta yi before we finish this to pari ami to le se loru ko yesu oro re o ye ko ti eri to life ko testimony money or the money got here. Testimony. Got up by the program. For the end of this program. No, look at this money or the got here. I become testimony. Money got here. Testimony. What's in there? What's in there? What's in there? It is so. I shall look. It is so. I'm here. Amen. I'm here. Amen. And your prayer, she and me. Say amen. And your prayer, she and me. Amen. I need 5 amen. I'm in 5 amen at once. When we for so better. Jumping. When we for so better. Jumping. Let your neighbor. From today. Let your neighbor. From today. Oh, what am I doing? You know, I will put you from darkness. That we are seeing in money. Night. Oh, what I do? I will bring you. That we are seeing in ado. Joy. To bury I'm in Maru. I need 5 amen. When we for so better. Jumping. Oh, you go one less you are. Amen. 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 Hallelujah. Oh, it's okay. Ma duro ni ma logo olorun otito I'm not afraid.
ti do de wa ko so bu be ore ko ni si hallelujah yo ba dure on di we o ba jo ni si hallelujah yo ba dure on di we o ba jo ni si hallelujah yo ba dure on di we o ba jo ni si hallelujah yo ba dure on di we Oh,
ṣe ọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ nìkan ọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan omi tí mo dá máa yọ mo máa ló tún fi ṣe mo ta fẹ́ ṣe ta pọ̀ mo máa ló tún fi ṣe ọ̀rọ̀ sọ dáadáa omi tí mo dájọ́ ayọ̀ mo máa ló tún fi ṣe mo ta fẹ́ ṣe ta pọ̀ o mọ̀ ọ́ dẹ̀ kúrò lójú kan tó wà máa gbọ́ bó ṣe máa sọ farabalẹ̀ máa gbọ́ bó ṣe máa sọ dádì omi tí mo dájọ́ ayọ̀ mo máa rójú fi ṣe bọ́tà fẹ́ bọ́tà kọ̀ọ̀kan mo máa rójú fi ṣe dádì sọ dáadáa tó fi sí mo dájọ́ ayọ̀ mo máa rójú fi ṣe bí ọwọ́ ẹ̀ méje gbogbo agbára tó ní kó má fi ayọ̀ ló ìrìn àjò okó rẹ̀ that you are not going to use the journey of glory with joy. Láàárọ̀ agbára yẹn máa kábàámọ̀ power will regret. Ẹ̀yin tẹ́ làdúrà yẹn dàmí ogbó àmì rẹ̀ you that hold the prayer I don't see your amen. Gbọ́rọ̀ ẹlẹ́ẹ̀kejì hear the second word. Gbogbo ẹ̀yin tí ọwọ́ ayé so mọ́lẹ̀ anyone that has been tied down tí àti dìde yín fi nira for you to be rise up is difficult lórúkọ olúwa ọlọ́run israel in the name of God of israel okun ayé lára rẹ ó yẹ kó já dànù let it be loose. O sì ga o mo sọ̀rọ̀ yẹn ní ìgbà kejì I say the second time gbogbo ẹyin tí ọwọ́ kọwọ́ so ayé ẹyin mọ́lẹ̀ anyone that evil hand has tied down your life tí ò jẹ́ kẹ rọ́nà àti gòkè God does not allow you to rise up lórúkọ olúwa ọlọ́run israel in the name of God of israel lọ́run pé wòlíì sáàmù olúwalá wòlíì láàárọ̀ ó yẹ kó tún oyé sílẹ̀ delivered ṣé àmì lẹ́mẹ́ta amen. Mẹ́ta mo ní kó ṣe irú èwo ló ṣe ṣe àmì lẹ́mẹ́ta amen amen amen. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ olúwa professor in the name of the Lord gbogbo ọwọ́ tó lóòní bọ́ ń bẹ̀ and I say you not free gbogbo ọwọ́ tó lóòní tẹ̀síwájú and I say you not make progress ọwọ́ kọ́wọ́ tó ní òní rí ìrànlọ́wọ́ and I say you not receive help ọwọ́ yẹn láàárọ̀ ó yẹ ká jóná and catch fire mo ní ká jóná fire bí ọwọ́ ẹ méjèèjì sókè raise up your strength sọ pé ọlọ́run orí òkè yọ́d of this commission jẹ́ kí àdúrà mi ó di ẹ̀rí fún mi let my prayer turn to testimony jẹ́ kí àdúrà mi ó di ẹ̀rí let my prayer turn to testimony kò yẹ kó tán fún ayé ènìyàn it should not end for one kọ́lọ́run tó jà fún before God fight for that person ọwọ́kọwọ́ báyé nabote jẹ́ evil hand destroy nabote life ní máa ń kabẹ̀ yẹn ẹ̀rú máa ń bà mí anywhere anytime I read that place I always afraid ó ní ẹ̀fin nabote sí ipò ọlá I put nabote in the place of honor ó ní ẹ̀fin sí ipò ọlá put him to the place of honor ìyẹn ni pé kán gbé ga sí ìpanu ẹ̀ I need to lift him up for his destruction ó ní ẹ̀dá lọ́lá honor him ó wá ní ẹ wá yan àwọn èèyàn búburú tì I assign evil people around him àwọn tó lè jẹ́rìí pa people that can testify against him wọ́n ní àwọn àgbààgbà ìlú ẹ̀ the elders of his city wọ́n tún support motion yẹn they supported that motion gbogbo agbára tó support ìparun rẹ any power supporting your destruction láti àárọ̀ ìlọ for this morning fún èyí tá mi yín gòkè for people that can say lórúkọ olúwa ọlọ́run israel wọ́n bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ they made mistake ọtí ìgbà tó ń bá yẹ nabote kanlẹ̀ until they finish nabote wọ́n finish yẹ they finish his life ìgbà yẹn lọ́lọ́run tó yẹ ṣe wá sọ̀rọ̀ he defend God speak
ṣùgbọ́n àgbọ̀ pé Naboti jíǹde padà. But we did not hear whether Naboti resurrected again. Ẹni tó báyé Naboti jẹ́ gan tó lọ́n tún fẹ́ dì pẹ̀lú ó tún rẹ ara ẹ̀ sílẹ̀ wájú Olúwa. The person that wasted Naboti he fun humble himself before God. Ọlọ́run tún rán ẹ sí pé ẹ̀rí bó ṣe ẹ̀rí bó báyé ṣe ó mọ̀ tẹríba fún mi o. God discovered that this king humble himself before me. Ó nítorí bó ṣe bẹ́ẹ̀. Because he did this. Ó ní ibi yẹn ò ní wá sórí ẹ̀. The evil will not come upon him. Ó ní yóò wá sórí àwọn ọmọ ẹ̀ lọ́la. Your parents has done. Tó mú kí ọwọ́ kó ọ máa ṣiṣẹ́ kíṣẹ́ lára rẹ. You want to work in your life. Mo sọ tẹ́lẹ̀ ní orú. Oh my God. I prophesy in the name of the Lord. Máyì rí ká ti hẹ́kẹ́ sí Fílímánà hẹ́kẹ́ sílẹ̀. Gbogbo àṣìṣe àwọn òbí rẹ̀ àná. You take off your parents. Tó mú kí ọwọ́ kó ọ máa ṣiṣẹ́ kíṣẹ́. You want to work in your life. Lára yìí tẹ́ ẹ bá mi ṣe. Ayé Kọ́dún Ọ̀pẹ. Ṣèmílá méje. Raise up your hands. Wà á kígbe. You shout. Olú ajá kí àdúrà ó di ẹ̀. So let my prayer become testimony. Wà á máa mì. You will not go to shake. Wà á máa mì. You will shake. Sọ pé àdúrà mi. Let my prayer. Ọyá di ẹ̀rí fún mi. Testimony. Ọyá àdúrà. Ṣé mo ṣe lè gbàdúrà rẹ̀? Now you can pray. Àdúrà yẹn ò yí ọ. You don't understand this prayer. Àdúrà yẹn ò yí ọ. You don't understand this prayer. Kò tí ì yí ọ. You don't understand it. Ó yá di ẹ̀rí fún mi. Become testimony. Ó yá di ẹ̀rí fún mi. Become testimony. Ó yá di ẹ̀rí fún mi. Become testimony. Wọ́n àdúrà náà. Answer. Lálórúkọ Jésù Kristì Olúwa wa. Bí ọwọ́ yẹn sókè. Raise up your hand. Wá kígbe. You shout. But àdúrà mi. My prayer. Lálórúkọ Olúwa. In the name of the Lord. Ó yá di ẹ̀rí fún mi. Become testimony. I'm coming. Bí ọwọ́ ẹ sókè bá. Raise up your hands. So àdúrà mi. My prayer. Lórúkọ Olúwa. In the name of the Lord. Ó yá di ẹ̀rí fún mi. Become testimony. Ó yá àdúrà. Yóò sì ṣe o. Yóò ṣe o. God will do it. Yóò ṣe o. Yóò ṣe o. God will do it. Ọlọ́run wa gbọ́ àdúrà náà. Lálórúkọ Jésù Kristì Olúwa wa. Jesus mighty name. Mo gbọ́ orin mi àtijọ́ kan. My one of my old song. Iná agbára. Agbára 1930. Power of 1930. Ó yà wọnú ayé mi. Enter my life. Mo wá ṣiṣẹ́ agbára. You work wonders. Iná agbára. Fire of agbára 1930. Ó yà wọnú ayé mi. Mo wá ṣiṣẹ́ agbára. Agbára 1930. Tó bá bàbá lọ la ṣiṣẹ́. Gbé mi wọ̀ láì fi tọjọ́ orí mi ṣe. Agbára 1930. Ó yà wọ ọdún ayé mi. Kò wá sí iṣẹ́ agbára. Iná agbára. Agbára 1930. Ó yà wọ ọdún ayé mi. Kò wá sí iṣẹ́ agbára. Agbára 1930. Tó bá bàbá lọ la ṣiṣẹ́. Gbé mi wọ̀ láì fi tọjọ́ orí mi ṣe. Gbọ́dọ̀ orin yẹn. You understand it now. Ó ní iná agbára. Power of fire. Agbára 1930. Power of 1930. Wọnú ayé mi. Enter my life. Wá ṣiṣẹ́ agbára. Do wonderful work. Iná agbára. Fire of power. Agbára 1930. Power of 1930. Ó yá wọnú ayé mi. Possess my life. Wá ṣe iṣẹ́ agbára. Do powerful work. Agbára 1930. Power of 1930. Tó bá bàbá lọ lá ṣiṣẹ́. Wá kùtà bá lọ lá. Gbé mi wọ̀. Possess me. Má fi tọjọ́ orí mi ṣe. My age. Iná agbára. Agbára 1930. Tó ṣiṣẹ́ agbára. Ó yá wọnú ayé mi. Tàbí iná agbára. Agbára 1930. Ó yá wọnú ayé mi. Kò wá ṣiṣẹ́ agbára. Agbára 1930. Tó bá bàbá lọ la ṣiṣẹ́. Gbé mi wọ̀ láì fi tọjọ́ orí mi ṣe. Iná agbára. Ọlọ́ra 1930. Ọlọ́wọ́nú ayé mi. Kò wá ṣiṣẹ́ agbára. Iná agbára. Agbára 1930. Ọlọ́wọ́nú ayé mi. Kò wá ṣiṣẹ́ agbára. Agbára 1930. Tó bá bàbá lọ la ṣiṣẹ́. Bébí wọ̀ láì fi ọjọ́ orí mi ṣe. Mi ò gbọ́ ọwọ́ rẹ rárá. Ọlọ́run àwọn àpọ́sù. Ọlọ́run sọ̀rọ̀ orí ọlọ́. Ọlọ́run àwọn bàbá mi jẹ́ ìgbọ́ owó rẹ̀ dáadáa.
to ma ba ma lo la sise pe mi wo ma ti tojo bi mi se ba ba ra ba ma 90-30 o ya wo nu aye mi o si se agbara so ba ba ra ba ma 90-30 o ya wo nu aye mi o si se agbara ba ma 90-30 o ba ba ra la sise no many so be mi o se gbe pamo I cannot be eating so be eyin owo te gbe mi pamo I kept my life so be mo po lowo yin I speak from you mo po lowo yin from you koni da kan toju ala tele yan wa bi do not be good that they follow you from your dream ise ju kan to ku re this is the last so be mi o se gbe pamo I cannot be eating oh le ko yu sele kan legbe so mi o se gbe pamo eyin owo te gbe mi pamo so wi pe mo ti jade free o soro dada jo so mo mo jade free so mo mo bo lowo yi from you oh yes e mi lo meje fire kan e pa tewo si ogba run dada o le se ju be lo atewon yen si ogba run nigba ti ma gbe egbon mi anointed glorious adebayo e pa tewo fun jesus dada amen ni seju bi me lo kan ya febere fun ran lowo ninu orin yi orin yen si ma lo re ti ma so pe iranlowo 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 nkan ti wa kan ma da ni pe iranlowo ti ma ti wa nvoka iranlowo to fe ko sele to fe ko jade si o nigba ti se ranse ba nlo lowo o ma ba olorun so hallelujah iranlowo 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 my God e soro soke ni iranlowo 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 Oh,
Oh,
I'm not going to be able to do it.
The Lord instructed me to pray on three significant things. And I should pray for you. The first thing is the hand of mercy. There are some people here. There is no hand of mercy in your life. The Lord wants us to ask for the hand of mercy to penetrate your life. People don't want to have show mercy on you. You discover there's no hand of mercy in your life. If I cannot read the remaining two prayer points, for you to be able to go to office on time, this morning, I will reserve the truth in the evening session. But this very one prayer point, you will pray aggressively. Anybody that lacks the hands of mercy in his life, wasn't like that, they will be as if they are not perfect. I told you this place is an interior part of the town. It's not a mountain. Bush. This is a bush, the edge of the town. And this is not the heartbeat of the city. If I don't carry something, you will not come to this place. Assume it is the afternoon, we say maybe you kicked up there, but this is only in the morning. Lift up your hands. Hands of mercy. If you fail to scream this morning, hands of mercy. Oluwa gbadua. Yes, I pray. Oluwa wa. Amen. Oja gbadua. You better pray. We uncountable people stand beside the well, but they are thirsting of water. And uncountable people, they have water to drink. Eventually, there was scarcity of water, and they cannot drink it again. Pray for you to receive, for you not to live long in captivity. Lift up your two hands. Hands of mercy. Come into my life. You this morning, please pray. A friend of mine asked me prophet. Record the program on Facebook. That the program that the one they carry on there. It's a prophet. I said no. Money live program. It's a live program. That early in the morning, sir, you obtain mercy. We cannot try it in Lagos metropolis. Baba Samalamala. Baba Sabalaba, Abuja. So if you get to Abuja, who is going to organize early morning revival and people will turn out? Money by change in Shella Abuja and Shishambi. I say, even as they are working Abuja, they are going to work here. Sir. Ah, most of whom I told you, we are coming to go. You will know that God is alive. I make it just okay. Jump your joy. Oh, so I know. Oh, I know. Oh, I know. I want you to release this to explode like a bomb. Let it explode like a bomb. Lati ago meta. Since 3 a.m. Titi dibi mo se wai. Up to this moment. Me ti diju. I've never closed my two eyes. Lati 3. Since 3 a.m.
up to this particular moment. And if I so see Lord, what you do, there is problem. Lift up your two hands. Please scream aloud, huge. Oh, yes, Oluwawa. But maybe it was Father Brode or the brother mentioned. More record Dukalana. I was recording something yesterday for program alagbara kan to ma waye ni October 4th. For the powerful program that be slated for October 1st. Awon be lo won be eyan marun tabi awon to ti po pe tan ba wa lori so pe se ojo kan le tu won sile. And now ask me if five people were down, can God send everyone day money owo le tu won sile oru kan le tu eniyan sile. I told them that hands can set them free. But anybody anu la le tu. But it was whoever that obtained mercy that can be set free. He began there by meaning no bibeli. A place terrified in the scripture. A cart and the donkey were there. Boya wan yaro iyalara omo ni. Perhaps they were trying to do something in the life of the cart. Wọ́n jọ so gbogbo wọn mọ́ bẹ̀. Two of them were tied down. But Jesus sọ pé kan lọ tú ìyá kẹ́tẹ́kẹ́tẹ́. But Jesus did not instruct them to go and loose the donkey. Ó ní kan lọ tú ọmọ. He said they should go and set free the cart. Omo yen the court ninu omo ati iya iwo lo le lagbara ju. Among the court and the donkey, which of them can be powerful? Jesus ogori iya. Jesus did not clap the real donkey to go there. But clap the court. O ni ki enikeni ba bere lowo yi. So if anybody inquire from you, o so pe Oluwa ni fi se. Say that God is in need of it. Oluwa o ni fi iya se. The interpretation means that God is not need of the mother. O pa lori okun yen. The mother was so tired of the child. For you not to live like that. Amen. Is that how you can pray? I do. I know you are there. They came down. That God instruct me to open this prayer point. Oluwa gbọ adua. Yes, our prayer. Jesus, Oluwa wa. Amen. Amen, dada. Resound the amen. Okunrin kan fi mi sere. A man was playing with me. Oga lo lo go. Emi at oga la jo lo office e. I and Gio went to his office. O wa dojo ta fe anniversary mi. The day of my anniversary, money mi o pe. I told him I'm not going to invite him. Oga wa ja force mi titi. And he forced me, he capitulated to me. Won ba gidi gba ID lo fun. Eventually he took the invitation card. Invitation. I told him that God said I should not give an invitation card. Ah, I love Zagra. Ki lohun ti e fe lo be yen gan fun. I said, what is my business there? What's my essence of going there? Ah. Money o da o. So that's good. Sugar lati ojo yen. But since that day onward, anu jade ko lara. Mercy check out of his life. O wo ara eni ti anu oye fun. He entered the life of someone that doesn't deserve it. Ah, killer wa siwaju mi se ti owo anu ko lara wa. What is the mistake of my progenitor that man so get ki ra anu gba? That you don't allow me to have mercy. E gbe owo mejeje soke. Lift up your twins. Kini awon siwaju mi se? What is the mistake of my progenitor? Ko yo wo anu ko laye won. Man so mercy dey la. Ki ge ki ra anu gba. Lord of mercy. Olorun anu. Mercy. Saanu mi o. Mercy mi. O ya duwa la. Baba! Father! Baba! Father! Baba! Father! Jesus, Oluwa wa. Amen. O kan ra journalist kan si mi.
He sent a journalist to me. Oh, that's the prophet here. Second, tell that prophet that whatever one lost, you look for it by all means. And he has eventually sought for it and got it. Says, go and reply him that he's a friend of mine. But when AJ has departed from his life, okay. Lift up your two hands. It is completely. And now what made you so lift up your joy? A parwo! Scream aloud! Ha! Oh, Timoshe! What the error I committed? Go to your war, I remove the answer of mercy in my life. Only what Tori Aroy? No, because of this money. Only what Tori Aroy? Because of this money. Shano, man! Show me! Down war, I know, brother! The answer of mercy! Oh, yeah, do it, man! Ashe! Oma Daniel has not done replica. We have a lot of ghost watches. Oh, that glorious you pay me. Anointed glory has no replica. Toba jewo lowo anu to wa anu aye mi. If you are the answer of mercy in my life, toba jade. If you check out, maji ai. I will suffer for it. Toba ti je pe oga glorious lowo anu to wa anu aye. If anointed glory is the answer of mercy in your life, if you check out, o le ri olorin to beat won. You can make another ghost watch that is more than him. For it's possible for you not to see a person. Lift up your trance. Scream aloud. Ah, o ti mo se ti owo anu se jade lara. My error that same back in the house of mercy. Oluwa tori aro yi. Because of this man. Shahanu bu me. Have mercy on me. Ke owo anu gbada. The house of mercy. Oya duwa. Oya ya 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 ya. But this morning, when we were doing the money devotion, you were giving us hammer. You were talking about anger. And I said, I saw a vision last night. And I'm not going to call it as a vision. But I pity you. Moni Oluwalo. Aye, Oluwalo. On ti mo ma se. What am I going to do? Ti anu afi ma se. That we shift mercy in my life. Then you buy share for your problem. If you do, it's going to give you a problem. Oga one was soon see wa on so money oga. Our boss was preaching. Many people, they lack the hands of mercy in their life. Many people, they allow the usher into the room of mercy before. But something sent back in the hands of mercy. It could be your sin that sent the bearer of mercy away. It could be because you've said from positive that sent it away. What is my message that we are hands of mercy? Lift up your two hands. I'm about to run the phone. But to this evening, final, it's going to be final. And now what is okay? Lift up your two hands. Who the to your war? No, no, Mister, that remove the answer. Osaruwa, no. What a mercy! Little because of this money. Shano me, oh, me. Oh yeah, do it. Do I, Jesus, Oluwa wa. Amen. Share me dada. You sound the amen. Jekamba mi dupe. Jekamba mi sheye. Olorun alaye. Jekamba mi sheye. Oya. Jekamba mi dupe. Jekamba mi sheye. Olorun alaye. Jekamba mi sheye. Jekamba mi dupe. Jekamba mi sheye. Olorun alaye je kan ba mi seye je kan ba mi seye Olorun alaye je kan ba mi seye je kan ba mi mujo je kan ba mi seye Olorun alaye je kan ba mi seye je kan ba mi dupe je kan ba mi seye Olorun alaye je kan ba mi seye mo se si wa. Oh, God.
àjọ lórí iṣẹ́ òde. Bàbá jáde sí mi. That is the Joshua I'm going to be. Oluwa fi owo anu. Joshua mercy. Wa baruwo ye. You will scream aloud. Wa ni loruko oje. You will shout Jesus. Oluwa lona ti mi o lero. Father, in the way that I'm. Kile obo su lona. Before the end of today. Fi owo anu jade si mi. Joshua mercy. Oya aduwa na. Hey, badi ashi. Ẹgbà gbàgbàgbàgbàgbàgbàgbà. Go ahead and offer the prayer prayer. Báwo àwọn bá sọ̀rọ̀ dáadáa. From whom to the King of Kings. Báwo Olúwa àwọn Olúwa sọ. Come to the Lord of Lords. Báwo bá àwọn bá sọ. Come to the King of Kings. Bú àdúrà Jésù Olúwa wa. Amen. Na wọ́n méjèèjì síwájú wa. Your two hands towards the altar. Ọwọ́ àánú látorí pẹpẹ mímọ́. Hands of mercy from the holy temple. Wọnú ayé mi lọ láàárọ̀ yìí. Come into my life this morning. Èmi náà dìú fún ọwọ́ àánú. I deal for the hands of mercy. Ìpè mi dìú fún ọwọ́ àánú. My God deal for the hands of mercy. Mọ̀ gbàgbé pé ọwọ́ là ń ṣiṣẹ́ lẹ́ o. Don't forget we are addressing hands. Ayé mi dìú fún àánú. My life deserves. Ọwọ́ àánú. Hands of mercy. Látorí pẹpẹ mi mọ́. For the holy temple. Wọ́n yé mi o. Ìjọba lọ́wọ́. Wọ́n yé àdúrà lọ. Ọjọ́ ìnà lórí mi. Ẹ béèrè dáadáa. Ask very well. Ẹ bọ́ bá àwọn bá sọ̀rọ̀. Come on to the King of Kings. Ẹ bọ́lúwa àwọn Olúwa sọ̀rọ̀. Come on to the Lord of Lords. Ẹ bá sọ̀rọ̀. Come on to him. Ẹ bá sọ̀rọ̀. Talk to him. Jésù Olúwa wa. Amen. A fẹ́ ṣoore ọ̀fẹ́. We about sharing the grace. Ọlọ́run 1930 wá gbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá kó wá ṣiṣẹ́ agbára. Ọlọ́run náà ṣì jàjù. Wá gbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá kó wá ṣiṣẹ́ agbára. Ó lé bí ẹsẹ̀ kó bí ẹsẹ̀. Lójú lè tó bí ọmọ ara ẹ sókè. Ká lè tó bí ọmọ ara. Ó yẹ bá bára kọrin yẹn. A ṣe ní sọ́pà àbúlé. Ọlọ́run náà ṣì jàjù. Wá gbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá kó wá ṣiṣẹ́ agbára. Ọlọ́run náà ti fẹ́ sí. Wá gbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá kó wá ṣiṣẹ́ agbára. Kó wá ṣiṣẹ́ agbára. Kó wá ṣiṣẹ́ agbára. Orin tó kẹ́yìn ni mo máa tàdó àfún ẹnìyàn. That is the last show before I pray for you. Kó wá ṣiṣẹ́ agbára. Kó wá ṣiṣẹ́ ìdánú wo. Kó wá ṣiṣẹ́ agbára. Kó wá ṣàgàdọ́ lọ́mọ. Kó wá ṣàgàdọ́ lọ́mọ. Kó wá ṣàgàdọ́ lọ́mọ. Kó wá ṣiṣẹ́ ìdánú wo. Kó wá ṣiṣẹ́ ìdánú. Ọlọ́run 1930. Wá gbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá. Kó wá ṣiṣẹ́ agbára. Ọlọ́run 1930. Wá gbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá. Ọwọ́ ṣiṣẹ́ ìdánwò. Ọwọ́ ṣiṣẹ́ ìdánwò.
ṣiṣẹ́ agbára. O ma ṣiṣẹ́ agbára. O ma ṣiṣẹ́ agbára. Ohun ẹyẹ ò jẹ́ mi lọ́rùn, ohun ẹyẹ ò jẹ́ mi lọ́rùn. Ọlọ́run bàbá mi fẹ́ gbó. Bọ́lá mi fọ́dọ̀ mo tò yẹ yọ̀ fún. O ma ṣiṣẹ́ ìyanu wo. O ma ṣiṣẹ́ ìyanu. O ma ṣiṣẹ́ agbára. O ma ṣiṣẹ́ agbára. O ma ṣẹ̀kẹ̀ lọ́mọ. O ma ṣẹ̀kẹ̀ lọ́mọ. Ọlọ́run 1930. Agbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá. Mo ń ṣiṣẹ́ agbára. Ọlọ́run 1930. Agbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá. Mo ń ṣiṣẹ́ agbára. Sórí ẹ̀kan tó kù yìí. This last run. Dábà ti kọ́ dáadáa. Please sing it loud and clear. Wàá wá mú ọwọ́ sí parí ẹ̀. Are you clap your hands up? Ọwọ́ ìyàwó a máa ró bí ara. You keep on farming continuously. Wọ́n kò kéde gbọ́wọ́ ẹ̀ ó gbọ́gbọ́ wà báyìí. Ọlọ́run 1930. Wá gbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá. Mo wá ṣiṣẹ́ agbára. Ọlọ́run 1930. Wá gbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá. Mo wá ṣiṣẹ́ agbára. Mo wá ṣiṣẹ́ agbára. Ìyanu o ma ṣiṣẹ́ agbára. O ma ṣiṣẹ́ ìyanu o. O ma ṣiṣẹ́ agbára. Lọ́run 1930. Wọ́n lọ máa ti bá mi kọjá. Ọ̀dọ̀ mi kọjá. O wa ṣiṣẹ́ agbára. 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 Tàbí irinṣẹ́ rẹ. All your working implement as the case may be. But má dúró síbi tó ti mú. Never you stand where you pick it. Change your position. Make sure you change your position. Wàá wá gbé sókè. And you lift it up. Ọwọ́ àánú. Hands of mercy. Ó yá wọ iṣẹ́ yìí. Please receive this enter this. Wọ iṣẹ́ yìí lọ. Enter this working place. Na sókè dáadáa sá. Lift it up. Wà á pariwo. Scream aloud. Ọwọ́ àánú o. Hands of mercy. Wọ ìwé ẹ̀rí mi o. Enter my certificate. Wọ ọjà mi o. Enter my gift. O yá àdúrà náà.
wọ́n àánú Olódùmarè. Ẹ̀wọ̀nú ìpè mi lọ báyọ̀. Ẹ̀wọ̀nú iṣẹ́ ìránṣẹ́ mi lọ. Ẹ̀wọ̀nú ìgbéyàwó mi lọ. Ọ̀wọ́ àánú. Bọ́nú ayé mi wá. Lẹ́sẹ̀kẹsẹ̀. Ló wá ṣe bẹ́ẹ̀. Amen. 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 Now see me. Spread it towards me. Jẹ́ ìbẹ̀rẹ̀ lórí ìyẹn náà. Let me start from that. Orúkọ Jésù. In Jesus' name. Ó mọ̀ rẹ àmì ẹ̀yẹ. Your amen is weak. Orúkọ Jésù. Amen. Orúkọ Jésù Kristo. Amen. Ọwọ́ àánú. Hands of mercy. Ohun gbogbo tó mú dání. Everything you are holding. Ọwọ́ àánú kò wọbẹ̀. Hands of mercy will be extended there. Iṣẹ́ ọwọ́ rẹ, ọwọ́ àánú kò wọbẹ̀. Ministry tó wà, ọwọ́ àánú kò wọbẹ̀. Certificate, ọwọ́ àánú kò wọbẹ̀. Mo ní ọwọ́ àánú kò wọbẹ̀. Ọwọ́ àánú kò wọbẹ̀. Ìpè yìí ọwọ́ àánú kò wọbẹ̀. Mo ní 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 kò wọbẹ̀ náà. Ibi o ti ń tajà. In your shop. Ibi o ti ń ṣe mechanic. In your mechanic workshop. Ibi o ti ń ṣe bricklayer. In your bricklayer workshop. Ibi o ti ń ṣe carpenter. In your young workshop. Ibi o ti ń teach. Where in your school where you are bank teaching. Bank tó wà. In the banking industry where you are. Company rẹ yẹn gan. And now your company. Ilé oúnjẹ rẹ. And your company. Ọwọ́ àánú kò wọbẹ̀. Gbogbo ẹ̀yin students. All the students here. Ọwọ́ àánú kò wọ ayé yín o. Kọ́wọ́ ẹ̀kọ́ yín o. Kọ́wọ́ ayé yín o. Kọ́wọ́ ẹ̀kọ́ yín o. Ẹ lọ láàánú gbà. Gbogbo àwa ẹni ìpè. All the anointed men of man or men of God. Lóbìnrin lókùnrin. Both male and female. Ọwọ́ àánú wọ ìgbé wa. Agbára rẹ gbé. Power of the Holy Spirit. No. Agbára rẹ gbé. Your power is sufficient to show that Lord. Tó bá rí bẹ́ẹ̀. If so be. Agbára yẹn kó pé ọdídọ́. Ọwọ́ kan ló fi Pétérù sí ẹ̀wọ̀n. It was the hands that edged Peter's on. À ń lo àwọn ọbẹ̀ yẹn lálẹ́. We are going to that room in the evening session. Ọwọ́ kan ló mú jáde. It was a hand that brought him out. Ọwọ́ àánú kò mú iṣẹ́ rẹ jáde. Ẹ̀ṣẹ̀ mi ti bring out your life. Ọwọ́ àánú kò mú iṣẹ́ rẹ jáde. Ẹ̀ṣẹ̀ mi ti love you. Kò mú jáde. Kò mú jáde. Ẹ̀ṣẹ̀ mi ti love you. Kò mú jáde. Kò mú jáde. Ẹ̀ṣẹ̀ mi ti love you. Lọ́ra àánú gbà. Ẹ̀ṣẹ̀ mi ti love you. Ìpè wa. Our calling. Káàkiri gbogbo ayé. From the walls of the globe. Ọwọ́ àánú kò gbé jáde. Ẹ̀ṣẹ̀ mi ti announce it. Ọwọ́kọ́wọ́ tó bá nà sí ìpè yìí. Every evil has spread towards this ministry. Nílùú Àkúrẹ́ ni lórílẹ̀-èdè Nàìjíríà ni. In Àkúrẹ́ city in all over the world. Ní òkè òkun ni. In abroad. Ẹ̀gún kò ní tán. And the cost that we. Olúwa pín sídìílé náà. Ẹni bá nawọ́ àánú sí ìpè yìí. Whoever extended the hands of mercy to this ministry. Ìdílé wọn àánú. Their family members. Kó má ṣe tán bẹ́ẹ̀. Never be exhausted there. Ṣé àmì mẹ́ta bí yàrá? Gbogbo ẹ̀yin online members. All our online viewers. Mo sọ àsọtẹ́lẹ̀ sí yín. I decree to your life. Ọwọ́ àánú kò wọ bí tẹ́.